ẹ ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé a kì í gbélé ká fi ọrùn rọ́ ẹnu ẹni kì í mẹ́nu ká sì sọ òtítọ́ gbogbo ọ̀rọ̀ ló lésì àmọ́ kì í ṣe gbogbo èsì ló yẹ ká fi ọmọdé lè déédéé bára rẹ̀ nípò àgbà nítorí wípé ó kóra rẹ̀ ní ìjánu ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà wọn a sì dẹni yẹpẹrẹ látàrí pé ẹnu wọn ń jò àgógó ẹnu ó ti kó bá wọn ó wù yín pé kẹ́yìn ó gòkè ẹ sì ń fi ẹnu já ọmọ ọlọ́mọ bọ́ wò ó jẹ́ kí wọn ó ṣe jẹ́ kí wọn ó mọ̀ jẹ́ kí wọn ó tò jẹ́ kí wọn ó wí ṣùgbọ́n mo fẹ́ kó o dákẹ́ jẹ́ ìdí ni pé wọ́n jù ẹ́ o ò sì lè dá ìjà ara rẹ gbé bó bá wá ṣe pé orí ń bá orí wíjọ́ lọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tí ìṣẹ̀dá méjì á béèrè ọ̀rọ̀ wò lọ́wọ́ ara wọn àná yín ti dára èní yín ó wá ń da aago ẹ wá ń béèrè wípé ta lẹ́ṣẹ̀ ẹ ti gbàgbé wípé kì í ṣe gbogbo orí ló ṣe é yàn jẹ Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe àmín.